ní oríṣiríṣi àròkọ mẹ́jọ ní ilẹ̀ Yorùbá nínú ẹ̀kọ́ èdè Yorùbá. A ní àròkọ onílẹ́tà tí ń ṣe letter writing. A ní àròkọ oníròyìn tí ń ṣe narrative essay. A ní àròkọ alásàpèjúwe tí ń ṣe descriptive essay. A ní àròkọ alálàyé tí ń ṣe expository essay. A ní àròkọ aláríyànjiyàn tí ń ṣe argumentative essay. A ní àròkọ asọ̀tàn tí ń ṣe storytelling essay. A ní àròkọ onísọ̀rọ̀ǹgbèsì tí ń ṣe dialogue essay. A ní àròkọ alálàyé ajẹmọ́ ìṣípayá. Àwọn mẹ́jọ yìí ni oríṣiríṣi àròkọ tí a ní ní ilẹ̀ Yorùbá. Nínú àwọn ìkẹ́kọ̀ọ́ tí wọ́n máa ṣe ní sísẹ̀ǹtẹ̀lé, wọ́n máa ṣe àgbéyẹ̀wò wọn. Wọ́n máa ṣe àgbéyẹ̀wò àwọn oríṣiríṣi àròkọ tí a ní. Ẹ jẹ́ kí n dárúkọ àwọn àròkọ yìí lẹ́ẹ̀kan sí. Àròkọ onílẹ́tà, àròkọ oníròyìn, àròkọ alásàpèjúwe, àròkọ alálàyé, àròkọ aláríyànjiyàn, àròkọ asọ̀tàn, àròkọ onísọ̀rọ̀ǹgbèsì, àròkọ alálàyé ajẹmọ́ ìṣípayá. Nínú àwọn ìkẹ́kọ̀ọ́ tí wọ́n máa ṣe ní sísẹ̀ǹtẹ̀lé yìí, wọ́n máa gbọ́n àwọn oríṣiríṣi àròkọ náà ní yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n sì máa gbọ̀n wọ́n ní yẹ́bẹ́yẹ́bẹ́ ní sísẹ̀ǹtẹ̀lé. Ẹ wò, ẹ má lọ mísì ẹ̀kọ́ kankan nínú ẹ̀kọ́ yìí. Mo sì ní ìdánilójú wípé nígbà tí a bá ṣe jọ parí ẹ̀kọ́ yìí tán, ẹ ó ti di olùkọ́ àròkọ tí ó ṣe kíni, tí ó gbámúṣé. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, bóyá funfun ni tàbí dúdú ni ẹ ó máa mọ̀. Ẹ ṣé púpọ̀.